ومبلغا عن كل المنى من دهره ننو اسكو صوتي صوتي اولورين ناني باتي يوني بيه gbogbo ẹ̀dá tó bá lálùbáríkà ní máa mọ alálùbáríkà. Láyé orí fún ilé máa fi máa tán. Aláàjì Abdulrahman Salahuddin. Kálá wàlá jàrá tí ó mú ọmọ bí fikiri. Professor Abdulrasheed, gbogbo ẹ̀yin jẹ̀mọ́ ìwà ẹ̀dákun, mo fẹ́ máa rí ọ̀kan bá ní náà. Yofidu min izami ma yali qabi awali lati fi qabrihi. Ẹ jẹ́ ọtí bá lè fún mi láàyè díẹ̀, yóò dùn mọ́ mi. Wà á rà lè máa ń tún máa ìdùn kún yín ayé ẹ̀yọ. Mo fẹ́ fún sọ̀tí láàyè. Ẹni ha lè labẹ́ ta. Fárakọ̀ ìyàhábàbí. Ẹ jọ nítorí Tọ́lọ́run, gbogbo àwọn tí wọ́n da ìlú bolẹ̀ yìí kí wọ́n ti ẹ̀yọ̀ǹda bí ogún ìṣẹ́jú fún mi. Bó ni Aláàjì Sa'id, wọn Sa'id Balógun wà. Fàhálà lè máa ń tún máa ìdùn kún yìí ayé ìyàn. Ẹni ha lábá ìtàn àwọn afárọ̀kọ̀ àhábàbí. Àwọlé pínlẹ̀ báyìí. Ẹni ha lábá ìtàn àwọn afárọ̀kọ̀ àhábàbí. Àwọlé pínlẹ̀ báyìí. Ẹni ha lábá ìtàn. Pẹ̀lú ògùn Ọlọ́run. Gbogbo bí jẹ́ ẹ bá dé àpọ́nlé ọmọ dúró dé níbẹ̀. Àmì fọ́rọ̀ kọ́ ẹ̀ àhábàbí. Nígbà mo wá dẹnu kódà bẹ́ẹ̀ rówó sí ẹ ti rí mi ná. Ọlọ́run ó sọwọ́ dẹrú yín. Ẹni ha ìlàbá ìta. Bí ó ti rí nà. Fọ́rọ̀ kọ́ ẹ̀ àhábàbí. Ẹni tún ni wọ́n pè mí. Alhaji Abdul Aziz Ọláfá. Ọ̀rọ̀ tí mo bẹ́ sọ ògùn púpọ̀ mọ́. Kò lè kí náà lè máa máa ti wà láwọ̀ torí kí náà lábọ́ ọ̀bì náà lè fàṣí ìhòmí náà rìn hábí. Ẹ jọ nítorí Tọ́lọ́run. Ṣèbí èèyàn kan náà ló kú yìí tálùbáríkà rẹ́pọ̀ tó báyìí. Kò lè kí náà lè máa máa ti wà láwọ̀ torí. Iyẹ́ wọ sí àbíkẹ́ àbílẹ̀ ìkọ́ni ni. Lábá ọkọ̀ bí náà lè fà sí mi náà rí àbí. Ẹ jọ gbogbo ọtí abálejò kó díẹ̀. Mo fẹ́ sọ tí máa jẹ́ kọ́ mi ìyàn lálùbáríkà. Òkú kí máa tóbi ọmọ òkú ní tóbi. Bókú bá tóbi tọ́mọ rẹ̀ ò bá yìn àtá ni wọ́n lọ kí nílé wọn. Ọmọ òkú ní tóbi. Bẹ́ẹ̀yàn bá tóbi tó bá bí ọmọ rádaràda, jọ́ kẹta wọn ti palẹ̀ mọ́, ta ni wọ́n lọ kí níbẹ̀. Wà bá fàdílù yẹ àríjà yìí. Ajọ Ramon. Ilá àríjà lù ha. Ọ̀rẹ́ wa tipẹ́tipẹ́. Wà ilá àfàlà fàdílọ́run lè torí bí alẹ́ torí bí. Gbogbo ọ̀dọ́ tó wà níbí àti wọ́n tọ́ sọ̀dọ́. Tọ́fẹ́ lálùbáríkà ọní náà sọ́kó débi dáadáa. Wà máa fọ́ọ̀rí lórí àríjá yìí. Sọ dáadáa. Ilá àríjá lù ha. Sọ̀tí. Ilá. Mo mú wà kí lòlù mùsùlùmí mi. Ilá fàdílọ́run lè torí. Gbogbo ọ̀fà. Alẹ́ torí. Lọ kí lòlù mùsùlùmí. Sheikh Muhyiddin Raji Arojo. Wà máa fọ́ọ̀rí lórí àríjá. Ilá àríjá lù ha.
akoko nbe arido bil kodo gbogbo ara ti ba ti ma yonu si akole yo la lubarika Allah ore re wa lo ju olo boyo wa ti so ti jo ejo gba ballu ri o wa npe te gbe omo yen o ni primary school bai awa re jo ma je guguru ati pani akore re ti ju ti eno ko gba fọlọrun loku gbogbo ẹ̀rọ tó bá ti fẹ́ràn kó máa pè tààná yóò jìyà lónìí yóò tún sẹ̀sí lọ́la. Sàlímì ilé àmúrọ̀ ilá ara bí bá ṣe rán. Bí ọ̀tá jọ tẹ́tíra kí orí kó wá ní ẹ́ ṣé mú ìdí nìyẹn èmi kí n fún lézì àti tí n kó ká ní òfà ya pẹ́rẹpẹ́rẹ. Wọ́n ti ṣe ọ̀nà ìròyìn kálukú lẹ lọ́rẹ̀ tí ó ti jì í lọ. Ẹ lọ fàlùbáríkà àwọn tọrọ káyìn ní ọ̀gá ìgbàgbé ìtàn ìgbà tẹ́ ẹ̀ jọ ń pa láǹgá. Gbogbo ẹ̀dá tí ìbá ti yọnu sí àkọọ́lẹ̀ kò lè dè èèyàn tí ó fi kú. Sàlímì ilé àmúrọ̀ ilá ara bí bá ṣe rán. Olúwo tó ń bẹ lójú aago ni NAM tó máa ń gbọ́ mi. Ẹ sọ dáadáa. Ẹ fọ̀rọ̀ lẹ̀ fọ́lọ́hún. Ìyá alálùbáríkà yìí sún dé bẹ́ẹ̀ ọlọ́pàá wọ́n pa ẹ̀ wo. Ìyá alálùbáríkà yìí kò tààrọ ọmọ ọlọ́mọ gbèpè lọ́mọ tí ẹ náà fi yàn. Kò bẹ́gi tútù ni igi tí ẹ náà fi wó. Ẹyin tí ẹ wà níbi tí ẹ bá ń bínú ọmọ ọlọ́mọ tí ẹ bá lọ ẹ̀lẹ́rọ̀ ọmọ sẹ̀yìn yín. Sàlímì ilé àmúrọ̀ ilá ara bí bá ṣe rán. Wọ́n ti rún kí ilé hámà wà dára à ń ká ìfi kà. Mẹ́ta náà ni ìzọ̀kísọ̀ tí ó rà ìdáwà ló. Wọ́n fi ìbànújẹ́ náà torí ayé aláyé. Ẹlòmíì ń bẹ níbi ní ìsìn ọkọ̀ tá a kó wà àtọlọ́pàá tó tẹ̀lé ẹni òmùwò. Àǹkan ni ẹ̀yìn náà ní ń tà ní ẹ̀lọ́ ohun tẹ̀ ní tà ní kí wọ́n bá kú ní kékeré. Kí kálukú ó lọ ronú tó ní ẹni tẹ́gbẹ́ rẹ̀ ò ní. Sàlímì ilé àbúrò ilá ara bí bá ṣe rán. Wọ́n ti rún kí ilé hámà. Ìyá àgbàlagbà tó lọ yìí níjọ́ tí kálukú ń gbẹyẹ tí wọ́n fi pọ̀ ọmọ ọlọ́mọ òun sáré bọ́mọ rẹ̀ ó ṣe là ní. Wọ́n pò náà síbi ẹgbẹ́ kò dá ní. Gbogbo ẹni tó bá ti ní bàtọ̀ ọmọ ọlọ́mọ jẹ́ ọmọ rẹ̀ ò lè rẹ́yìn rẹ̀ sí. Wọ́n ti rún kí ilé hámà. Sọ̀tí. Wàdà àǹkà ìfikàr. Ẹlẹ́ẹ̀kejì. Wọ́n ti rún kí ilé hámà. Wàdà àǹkà ìfikàr. Oríire tí yá yìí ń se lọ́nà ọ̀run báyìí. Àlìjúùdù àṣàkà. Gbogbo ẹ̀dá tó bá ti lè tọrẹ. Tọ́ọ̀bù ọmọ ọlọ́mọ ní nǹkan ọ̀dá ìjọ̀nù arọ́ ọmọ rẹ̀ lè ṣe oṣù máa jáde. Ilé bẹ́ẹ̀tì ìyá àrùkà fagi ìpẹ́ ni mo hà. Ọlọ́pàá èèyàn ti jẹ́ bẹ́ẹ̀ kí wọ́n di ojú mi. Fa òkè bá kò lè ká fi ọtí sokoonu. Sàláhùndín. Gbogbo yín ti ẹ wà níbi tí ẹ ní lárí. Tọ́lọ̀ ní ká yóò gbè yín lónìí. Ẹ̀yin náà tọ ọrẹ tọ ọmọ yín kalẹ̀. Ilá abad. Ẹ̀yin tọ́lọ̀ ní ká yọrí nígbà táyé le kokoko. O tẹ̀ ká mọ́ tó jọ bí àkàrà. Ẹ̀rọ tí àrẹ́tọ̀ yín náà ń tọrọ jẹ. Bẹ́ẹ̀ bá ti wúlò lónìí ọ̀la rẹ̀ ẹ́ dààmú ẹ̀. Ríyá rúkà fàdúrà ní mu àárá. Fáwọn àwọn ọ̀dọ́ pọ̀ mí tó níláárí ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe níláárí tó yìí ẹ lọ dùn yẹn nínú tí ẹ bá ti dùn yẹn nínú ọ̀la yín dájò nílọ́nu. Wẹ̀lẹ́ atẹ́gùn fọ́ọ̀lì àní ìhìnsáàní fi hàn. Ọlọ́fọ́dà kó là fún bọ̀bọ̀ ní àyín. Wọ́n bá tàbí rí sùkúnù màtá yakúnù. Ọlọ́fọ́dà rí sùkúnù màtá yakúnù. Ẹ̀yin ọlọ́pàá ẹ ti gbójú ago iláyè kó padé. Bí wàá sí lọ́dún yìí lánàá ẹbí ẹ̀yin náà sì ní ìgbàbí. Bó lọ rú. Wọ́lá atẹ́gùn fọ́ọ̀lì àní ìhẹ́sà ní fi hàn. Ẹ lálù bàríkà. Wọ́n máa tẹ́bi rí sùkúnù màtá yakúnù. Sọlá òde máa tẹ́bi rí. Ṣé
Fa inna dahara
What you want to have a look at? Tanalubi,
sauti won pa ti won se ti fun wa ni shafata ora ti je mo lu abino won si pe mi ni lu awon sauti fun mo mo se won abi mo wa o da won lo bo lo lu akisi wa ahasin ilayna insana abudi won to ba lo ku lorun mo na te wo re ku lorun te wo re salaudin se be ni baba ti wa lorun iya nko eh yawa yawa olojo sinjin amina.